BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ ti ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ ti ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. Àjànà kú kọjá mórí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setters. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde. Mo kí wa lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà nínú ilé yìí, mo kí wa pé àtúkù déédé àsìkò yìí o, àkú bójú ọjọ́ ti rí ẹ̀ẹ́dẹ́ odúbí tó àtúntìgbèdé lónìí olóyin mọ́mọ́ ẹ bá fi ké sálára ẹ ké sájèrò ẹ ké sọ́wọ́ ọ̀rọ̀gùn tìlú àga. Ẹ jẹ́ kí gbogbo wọn mọ̀ pé ètò ọ̀rọ̀ tó ń lọ láti ìkànnì BGI TV bàbá gbàgede mọ̀ ó tún ti dóde o. Àtúgbèdé lónìí kọ́ńbọ́ọ̀kì eré olóyin mọ́mọ́. Ó yá ẹ ké sálára ẹ ké sájèrò ẹ ké sọ́wọ́ ọ̀rọ̀gùn àga. Ẹ jẹ́ àjọ rìnrìn àjò tá a fẹ́ rìn ní pápápá láti ilẹ̀ Yorùbá délẹ̀ Haúsá. Ó bá ṣeé ṣe a lè fẹsẹ̀ kan délẹ̀ Yíbò ká tó ṣe wọ́n pẹ̀lẹ́ ńbẹ̀ náà. Ó bá ti ṣe jẹ́ nígbà tá a bá jọ rìnrìn àjò yìí àwa náà jọ fojú ara wa rí. Ẹ wá bá mi sọ fún gbogbo ọmọ Yorùbá ọmọ aládé o wípé ọ̀rọ̀ yìí kan gbogbo wa. Oníkálùkù náà ló yẹ kó wá pèkùkù elédìí tàbí ká fìdí lé nǹkan. Kájọ wá jọ ṣe àṣàrò lórí ìdúnkokò mọ́ni tí ń lọ lọ́wọ́lọ́wọ́ lórí àwa Yorùbá. Oníwájú ilé ò fojú rewo ni ìmọ̀ràn kàbáyìí onítẹ̀kùlé ń gbà. Apá tún àtàpá sí ilẹ̀ Yorùbá ọ̀tá òní wọn bá wa ṣe. Wọ́n fi Yorùbá sáàrin igbó ọkọ̀ gbọ́ àdá, wọ́n bókè ṣọ́tà, wọ́n bókè dìtẹ̀, òkè ó jẹ́ òkè omú. Pẹ̀lú ẹ̀ náà òkè náà ni ó gbẹ̀yìn ní ó rẹ̀yìn gbogbo wọn. Bó ti wù kí wọ́n dìtẹ̀ mọ́lẹ̀ Yorùbá tó, àwa lá padà borí. Ṣé bẹ́ẹ̀ lẹ́yìn náà ti ṣe wí? Àwa lá padà borí. Yorùbá ó padà di nation, wọ́n padà máa tún yọjú wò wá bí wọ́n ti ṣe yọjú wò wá ńgbà kan láyé Awólọ́wọ̀. Ṣé ẹ rántí? Mọ́mì dádì ẹ̀yin wà láyé ńgbà náà, àwa sì wà lọ́run táàrọ̀ jò fún yín mu nílé ayé. Ṣùgbọ́n o kó ṣojú wa abátọ̀ a sì bá àrọ̀bá. Àrọ̀bá yìí ò ní bàbá àtàn. Kò sábùlùmọ́là nínú gbogbo àwọn ọ̀tàn tá a bá wípé Awólọ́wọ̀ ṣe bẹ̀bẹ̀ fúnlẹ̀ Yorùbá. Ètò dẹ̀ ṣojú àwa náà ní gátagàtá kan bó tiẹ̀ ti hùn kó jẹ́ pé àìtí ìtọ́jú bọ́ngbà náà àmọ́ abá díẹ̀díẹ̀ abáralẹ̀rálẹ̀. Ṣé Yorùbá bọ̀ wọ́n ní ẹni bómi ṣọwọ́ wọn ló bóúnjẹ. Láìpẹ́ láì jìnnà lágbára Ọlọ́run ọbẹ̀ lẹ́dàá àkà national anthem ilẹ̀ Yorùbá tẹ́ máa gbọ́ ìṣẹ́ wà fún ilẹ̀ wa lágbára Ọlọ́run láìpẹ́. Èyí tí mo gbé wá lónìí ó jẹ́ nǹkan tó jẹ́ pé ó pa mí lẹ́rìn púpọ̀. Tí a mọ̀ pé ní ọ̀sẹ̀ tó kọjá a sọ nípa itú tí àwọn aróòkè ọ̀hún, a sọ nípa itú tí wọ́n pa, gbogbo bí wọ́n ṣe ń halẹ̀, tí wọ́n ṣe ń ṣe bíi pé àwọn ni Ọlọ́run, gbogbo bí wọn ò ti ṣe rí wa nílẹ̀ Yorùbá wípé a ti ẹ̀ jẹ́ èèyàn rárá, gbogbo ẹ̀ náà la mú wá lọ́sẹ̀ tó kọjá. Àmọ́ ṣe rí lọ́sẹ̀ yìí ọ̀rọ̀ tún bá bòmí yọ, ọ̀rọ̀ tún bá bòmí yọ tí mo fẹ́ ká jọ gbọ́ ohun tó tún ṣẹlẹ̀ o, ohun tí mo tún fojú mi rí rèé. Tí ẹ mọ̀ pa láàrin kiri làwa Yorùbá sì sọ pa láàrin kiri ó ṣọ̀gá pòfẹ́sọ̀. Ṣàdédé la máa gbọ́ o itú tí àwọn Fúlàní pa. Àwọn wo ni? Àwọn Miyeti àlà. Àwọn ni wọ́n sọ pé
ó mà tún kù bí tí Yorùbá ó gbà o. tẹ́ ẹ̀ bá gbàgbé ní bóyá jẹ́ ìjọ Tuesday or Wednesday ó la kà fún wa wípé President Bola Ahmed Tinubu ó yarí pátápátá fún àwọn Miyeti Allah pàápàá jùlọ lórí security irọ́ tí wọ́n gbé kalẹ̀ láì jẹ́ kẹ́nikẹ́ni mọ̀ ń pa ẹ̀. Kódà wọ́n ní kò ní ọwọ́ ìjọba nínú rárá pàápàá. Ó jẹ́ n tó yani lẹ́nu o, ó jẹ́ n tó yani lẹ́nu. Àmọ́ ṣe rí ìwà tí Miyeti Allah wù yìí kì í ṣe ẹjọ́ wọn. Ṣé Yorùbá bọ̀ wọ́n ní ìròmì tó ń jó lórí omi, wọ́n ní onílù tó ń lù fún bẹ lábẹ́ odò, òun náà ló ń ṣẹlẹ̀ sí Miyeti Allah. Miyeti Allah ò tí ì dìde lójú oorun, wọn ò tí ì mọ̀ pé ìjọba ti bọ́ lọ́wọ́ àwọn. Ayé fàmílétè tutọ́ tí wọ́n jẹ láyé Buhari ó ní Fúlàní fọkàn sí wípé ó sì wálẹ̀ àti wípé àwọn tí wọ́n gbéjọba fún Tinubu ó dàbí ipò ní àṣẹ kan tí wọ́n pa Tinubu. Àwọn àṣẹ ọ̀hún ẹ gbọ́ níbí lónìí, ẹ̀yẹn sáwọ́ àkọ́ fìdílé. Àdéhùn tó jọ wà láàrin àwọn tí wọ́n gbéjọba fún Tinubu àti àwọn Fúlàní, ó ládéhùn kan tí wọ́n bá àwọn Fúlàní ṣe, ìyẹn nípa àwọn Fúlàní agbénipa. Àwọn Miyeti Allah ó ní àdéhùn kan tí wọ́n bá àwọn tí wọ́n gbéjọba fún Tinubu tí wọ́n jọ ṣe. Ṣé ìgbà náà ṣe gbàgbé wípé ìdébẹ̀ Tinubu gbogbo ìgbà tó ń kàmpé ìṣe ló ń ṣe bí ọmọ tí ó kú tó nítọ̀la. Àbá àti gbàgbé tí bàbá ó ṣubú ṣeré gan tí ó máa gbọ̀n lọ́wọ́ gbọ̀n lọ́rùn, tẹ́yìn ó máa rò pé àṣálárùn yìí ni wọ́n fẹ́ gbé síbẹ̀, aṣọ́mọ tó ń ṣe. Yorùbá ní bàbá dọ̀bálẹ̀ fáràrà èyí ò pé á má ga, àmọ́ èèyàn ó dọ̀gbọ́ndọ́gbọ́n pé wèrè ní ọkọ ìyàwó kó lè já lè rí bí gbà kọjá ní. Tinubu gọ̀ wọ́n títí ó ṣe bí arìndì fún wọn, wọ́n gbéjọba lé lọ́wọ́. Àmọ́ tẹ́yìn náà bá wo sàkún, bẹ́ẹ̀ bá wo tún tí Tinubu ń pa lẹ́nujọ́ mẹ́ta yìí, no gree for anybody 2024 no gree for everybody ní Tinubu chelsea. He dey give them wòtòwòtò. Orí àwọn Fúlàní wa ń tanná lẹ́gbẹ̀ẹ́ irú ta lẹ gbé fún wa yìí. Ọ̀tọ̀ ní tẹ́ ní Tinubu ó ṣe tó bá débẹ̀, ọ̀tọ̀ mà ní tó ń ṣe. Nítorí pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ìjọba Buhari ó ń fọwọ́ ra wọn lórí ni. Kódà àwọn owó tí ò tọ́ sí wọn, àwọn ẹ̀gúnjẹ tí ò tọ́ sí wọn, ó ní Buhari ń fún wọn gbà náà pẹ̀lú pórí pọ́ńjìyàn gbé. Ó dijú ó kú òun bẹ́ẹ̀ ni, ó ṣe bí ipò òun ò gbọ́. Wọn ò wá mọ̀ pé léyìí èyí tó wà ń bẹ̀ yìí gbọ́ tó fi gómìnà wa jẹ léyìí lógùn state kò mọ̀ pé ó sọ lórí ohun tó ṣẹlẹ̀ rí. Ṣàdédé la kàn rí pé Tinubu yarí fún Miyeti Allah wípé security tó lóhùn dálẹ̀ ò pàápàá jùlọ Bódèjò tó jóhùn lò lórí wọn. Táwọn Miyeti Allah kan dìde lójúmọ́ kan náà ní pé àwọn fẹ́ dá security lẹ̀ sí gbogbo ilẹ̀ Nàìjíríà, gbogbo ibi tó bá sá ti ń da màálù, àwọn fẹ́ protect integrity àwọn tó ń da màálù àwọn. Ẹnikẹ́ni tó bá jí màálù wọn gbé àbẹ́nikẹ́ni tó jí wọn gbé, àwọn security ni ó máa mú wọn. Ó sì sọ pé gbogbo Nàìjíríà ló fẹ́ pé wọn sí, ilẹ̀ Yorùbá ò yọ kúrò ńbẹ̀, bẹ́ẹ̀ náà ni kò yọlẹ̀ Ìgbò, South náà faragbá. Ibẹ̀ làwọn èèyàn ti yarí wípé kò jọ rárá. Tinubu gbọ́, ó gbọ́ gbogbo bá ti ṣe ń pariwo, ó sì take action lẹ́sẹ̀kẹsẹ̀ pé ìwà tọmọkùnrin ìwú yìí ó máa dá regional war sílẹ̀. Ó sì pàṣẹ pé ní Katsina ẹ lọ́ọ́ gbé Bódèjò fún mi. Wọ́n dẹ̀ arrest Bódèjò. Ohun tá a gbọ́ lẹ́yìn ẹ̀ ni pé àwọn Miyeti Allah ti jáde o, àtàwọn Fúlàní ẹgbẹ́ wọn tí wọ́n jọ wà ní gúrùpù, àwọn Fúlàní ajínigbé tá à ń pè ní Fulani Herdsmen. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní dúnkokò mọ́ gọ́fíńmẹ̀ntì wípé àwọn fún ní 72 hours lélẹ́yìí tó jẹ́ kó ti pé lánàá, àmọ́ tútọ́ máa bẹ̀ sí nípa látàárọ̀ yìí báyìí. Wọ́n láwọn fún ní 72 hours wákàtí 72. Wọ́n láwọn fún wípé kó fi produce gbogbo àwọn tó kó ní Katsina
àtọ̀gá àwọn pátápátá Bódèjò láì kò ṣe bẹ́ẹ̀ gbogbo Nàìjíríà pátá ló máa dá àwọn mọ̀ tó ráwọn apabótò sí wọn lára. ẹ jẹ́ nǹkan ọ̀rọ̀ ọ̀hún ká gbọ́. Statement by Fulani Nationalist Movement (FUNAM) on national issues. 1. On the arrest of Fulani leader and our last warnings. We hereby reintegrate our demand for the immediate release of the President Tinubu kọ́ President Miyeti Alakantahor Bello Bódèjò. Release Bódèjò or the government will have itself to blame. We hereby give 72 hours notice. Failure to release him, the Nigerian government will hear from us. Who are the us? The Fulani Herdsmen and Miyeti Allah. Post-election imminent crisis. We have deliberately been silent. Ẹ máa gbọ́ bí sá o. We have deliberately been silent for obvious reasons, obvious reasons, chief of which was the intervention of our elders before 2023 elections. Unfortunately, the elders the elders gave us false promises that they would hand over the presidential seat to someone who can protect the Fulani interest, but they never did that. Unfortunately, the elders, who are the elders? Northern Elders Forum, gave us false promises that they would hand over the presidential seat to someone who can protect the Fulani interest, but they never did. Even after the February election, we were sure that power will not be shifted, but they have done that which they promised never to do. We are aware of the effort, but the anti-Fulani forces prevailed. Inevitable jihad. It is now obvious we have no other options than to relaunch our campaign, which we have started in earnest. Henceforth, the Nigerian government will hear from us in every town, every villages, every cities, every community in the south and middle belt. Our campaign will be swift and decisive, and nobody will be able to help Nigeria. The Fulani can never have a country where they are second-class citizens. That is unacceptable. Everybody gbàgbọ́ Fulani ló sọ̀rọ̀ yìí o. Ẹ jẹ́ carry on. The arrest of any Fulani man in connection with the jihad is a crime against our collective interest. We want the Nigerian government not to make the mistake of arresting any Fulani leader or person. Never again. We are watching the actions. We are watching the actions of the government in relation to the explosions in Ibadan. Definitely, ṣe rí pé wọ́n ti sọ pé àwọn làwọn ṣe. Àwọn ni wọ́n explode Ibadan. Àwọn ni wọ́n plant bọ́ọ̀bù sí Ibadan. They are saying the truth now. Again, túbẹ̀ yẹn ká o. The arrest of any Fulani man in connection with the jihad is a crime. It's a crime against our collective interest. We want the Nigerian government not to make the mistake of arresting any Fulani elder, any Fulani leader or person. Never again. Ibn Muafeka Godada. We are watching the actions of government in relation to the explosion in Ibadan. If any Fulani man is arrested, be assured that our responses will be total, ruthless, and immediate. We call on all Fulani brothers
take the war into the enemy territory in Plateau, Enugu, Lagos, Ibadan, Port Harcourt, Makurdi, until the infidel governments are brought down. Our current effort in Plateau will not ease until the infidels are suppressed and the jihad glad installed in every part of Nigeria, to the glory of our father Uthman Danfodio. Expect any belongings in every public places across the south, Middle Belt and Abuja from the month of February 2024. Expect more bombings, expect more bombings in every public places across the south, Middle Belt and Abuja from the month of February 2024. We call on non-Fulani people to vacate Plateau, Kaduna and Benue states if they are not ready to live under the inevitable jihad which will eventually be all over Nigeria. Signed, Umoru Amiru Shehu and Badu Saliu Ahmadu, January 24, 2024. Ṣé ti gbọ́ báyìí? Miyeti Allah tí àwọn Herdsmen tí wọ́n jẹ́ lára wọn ni wọ́n fohùn lẹ̀ yìí o lórí pé wọ́n gbé bódèjò. Then wọ́n tún jẹ́ kó yé wa bẹ̀ pé àwọn wo kí ni gọ́ọ̀mẹ̀ntì fẹ́ ṣe o sí tún táwọn pa sí Ìbàdàn lórí bọ́ǹbù tó ṣẹlẹ̀. Àwọn wo kí ni gọ́ọ̀mẹ̀ntì fẹ́ ṣe fáwọn ọmọ ẹgbẹ́ àwọn Miyeti Allah Fulani. So gọ́ọ̀nà Ṣèyí Mákindé tó sọ pé bọ́ọ̀bù ló àwọn tí wọ́n jẹ́ miners ni wọ́n kàn ní bọ́ọ̀bù explode mọ́ lọ́wọ́ kìnnìkan gọ́ọ̀nà sọ yẹn torí pé onílù ò ní fẹ́ kí ìlú òun tú lórí òun. Gọ́ọ̀nà sọ yẹn láti fi protect àti láti fi cover crime táwọn Fúlàní yẹn wù, kì í ṣe pé torí ìfẹ́ bẹ́ẹ̀ torí pé kó bá má dógun lẹ̀ ni. Gọ́ọ̀nà fúnra rẹ̀ mọ̀ pé in táwọn sọ yẹn bẹ́ẹ̀ kọ́ lọ́rọ̀ ṣe rí. He knew lọ́jọ́ yẹn pé bọ́ǹbù ló ṣẹlẹ̀ kì í ṣe explosion látọwọ́ àwọn miners. He knew it that day that táwọn bá lè sòótọ́ ńjọ́ yẹn pé tí ọmọ Yorùbá bá yarí ọwọ́ àwọn ò ní ká mọ́ lọ́yọ̀ state, nítorí wípé ibi tí wọ́n state Ọ̀yọ́ state yẹn jẹ́ headquarter lẹ̀ Yorùbá tí wọ́n mọ̀ nígbà tí a wà ní western region. Àbíbo ni wọ́n fi ṣolúùlú western region? Ìbàdàn ní ibẹ̀ ni premier fìdí sí. Then ẹnìkan náà wá dìde lórí ọ̀rọ̀ yẹn wípé n tó ṣẹlẹ̀ gan ò yé everybody. Kí nìdí táwọn Fúlàní fi lọ plant bọ́ǹbù sí Ìbàdàn níjọ́ tó ṣẹlẹ̀ yẹn? Ó nídìí ìdí yẹn lẹ́ni ìsọ yìí. Màá sì play àwọn voice note kan fún wa. Mo dìdí dìwá gan lénìí ni ká lè mọ̀ pé àwa Yorùbá kì í ṣe àsìkò oorun fún wa mọ́ rèé. Last week ọjọ́ Saturday fídíò tí mo ṣe mo proof ẹ̀ fún wa ká lè mọ̀ pé irọ́ ni wọ́n pa ní north, kò sí tó jẹ́ wọ́n Nàìjíríà. But lónìí activities àwọn Fúlàní, plan tí wọ́n ti ní fún wálẹ̀ Yorùbá àti system tó fẹ́ fi eliminate wa, pàápàá jùlọ àwọn leaders wa, kí wọ́n wá ṣẹ̀ṣẹ̀ fi àbọ̀ bá àwa tó kù nílẹ̀ Yorùbá. Géèmù yẹn tọ́lọ́run ò fún wọn ṣe, òun ló fa bọ́ǹbù tó ṣẹlẹ̀ nìbàdàn. Ohun tó ṣẹlẹ̀ ọjọ́ yẹn rèé. Prior to ọjọ́ yẹn gangan, that particular day tí bọ́ǹbù yẹn dún, ẹnìkan ṣe occasion kan tó wárántí kí gbogbo àwọn àgbààgbà Yorùbá kí wọ́n péjú pésẹ̀ síbẹ̀ sókèṣàn yẹn. Ká ní Tinubu lọ ni 97% àgbààgbà ilẹ̀ Yorùbá ní ìbá lọ tó bá ti joyè. But Tinubu kàn déédéé rò pé òun ò lọ. He decided never to go. Àwọn àgbààgbà yẹn wọ́n jókòó wọn lọ.
wọ́n wá sọ pé ìgbà tí wọ́n ti gbọ́ pé Tinubu ò wá mọ́, they were very sure páwọn àgbààgbà yẹn náà púpọ̀ nù wọn ò ní wá, ohun tó fẹ́ achieve kò ṣe achieve mọ́. They decide to pack the bomb and go, but unfortunately wọn ò ṣe kinní yẹn perfectly. Ó detonate mọ́ wọn lọ́wọ́, ó di wàhálà. Ẹ jẹ́ kí n ka write up yẹn, ẹni tó kọ ẹ máa gbọ́. A very scary analysis of Ibadan bombing. Another school of thought, right or wrong, surely it calls for deep thinking by all. Son of Man agrees with the position of Yoruba Self-Determination Group. Àpapọ̀ Oòduà Koya. The bomb explosion in Ibadan, Oyo State, was an act of terrorism aimed at sweeping out the Yoruba leadership. Some patriotic Yoruba sons walked through the night after several investigative visits to the site of the explosion and its surroundings, with a firm conclusion that it was a massive bomb meant for the University of Ibadan conference. University of Ibadan conference ló yẹ kó wáyé lọ́jọ́ yẹn gangan. The bomb was meant for the University of Ibadan Conference Center, where Chief Bisi Akande's 85th birthday jare. University of Ibadan Conference Center náà ti fẹ́ ṣe 85th birthday Bisi Akande. Ìjọ tí bọ́ǹbù yẹn ṣẹlẹ̀, mo rò pé ẹjẹ́ túbẹ̀ yẹn kà kó lè yé wa. Wọ́n ní pé that it was a massive bomb meant for the University of Ibadan Conference Center, where Chief Bisi Akande 85th birthday held yesterday. A last-minute decision by President Bola Tinubu to abstain from the event might have thrown spanners into the works of the planners. Ìyẹn ni pé àwọn tí wọ́n plan láti bọ́ọ̀bù bẹ̀ẹ́. Wọ́n ní if Tinubu had attended, at least 95% of the Yoruba leadership would have been at the event. But unfortunately, or let's say fortunately for Yorubas, we have paved the way of a quick succession in Nigeria leadership, leaving the Yoruba beheaded. Dynamite when stored does not explode the way of the Ibadan explosion. It would have been a succession of explosions lasting at least 10 minutes, depending on the number of ready-made materials stored at the site. This one exploded at once, leaving a crater in place at its epicenter. That's surely a military-grade bomb. The working theory among our coders is that the bomb was returned to where they picked it up from and was being dismantled before the explosion. There was a mistake in dismantling it, thus the incident. We knew Lagos and Ogun were targets of these anarchists who want to destabilize Yoruba land. But the Ibadan one caught us unprepared. Lessons have been learned. So gbogbo ilẹ̀ Yorùbá ni wọ́n plan, wọ́n fẹ́ ṣe sí. But litmus test ní ti Ìbàdàn jẹ́. It is left for our self-determination group to renew strategies for the coming wàhálà. Ó máa bá ojú àti imú tí ó bá ṣẹlẹ̀ tán. Ẹni tó kọ Wálé Adébáyọ̀ ti yẹn nìyẹn. Ká fi rí pé lọ́wọ́lọ́wọ́ yìí kí tí ẹ wá ṣe Fúlàní nìkan mọ́, odindi ẹgbẹ́ wọn completely
tó jẹ́ bá àṣàlẹ̀ wọn tí ṣe Miyeti Allah. It is their parent group. Miyeti Allah is their parent group. Mo ti ń pariwo tipẹ́ pé kí gọ́fìmẹ̀ntì proscribe fún Miyeti Allah as a terrorist group. They ought to have been proscribed. I don't know why they still left them alone. Ká ní pé Buhari ò ní ṣe láéláé nítorí pé Buhari fọwọ́ pàmpá wọn ní títí tó fi lọ. In fact, it got to a stage Buhari had to give them billions of naira tó fi ń bẹ̀ wọ́n pé ẹjẹ́ ogun omi ẹjẹ́ ìríjọba mi ṣe. I couldn't imagine. Irú ẹ̀ ni wọ́n ń retí lọ́dọ̀ Tinubu. But unfortunately for them, there was a time níjọba Tinubu yìí Gumi went to Tinubu. He told him pé gbogbo wàhálà tẹ́ ẹ ṣe láti mọ́ Fulani ẹ hot wàhálà ẹ má worry. Àwa mọ nǹkan tó máa ṣẹlẹ̀, a mọ nǹkan tó lè ṣẹlẹ̀, a lọ bá wọn, a máa organize meeting, kẹ́ẹ̀kẹ́ wówó fún wọn kí wọ́n panu mọ́ kán má gbé yín mọ́, kán má gbá àwọn èèyàn mọ́. Gumi lọ bá Buhari bẹ́ẹ̀, ọ lọ bá Tinubu bẹ́ẹ̀. Ngbò jẹ́ kán ṣe ń gbowó yẹn lọ́wọ́ Buhari nìyẹn. Nígbà tí Buhari wà bẹ́ẹ̀. Tẹ́ ẹ bá nírọ́ ni bá ń pílẹ̀ ẹ̀rí kan rí. Kábẹ̀ tó ní lọ́dún níbẹ̀ yẹn ní inú tàn àwọn ọmọ bọ̀ ní arìnrìnàjò làwa. The worst airport. Nigeria in Kebbi State, offering them the sum of 100 billion naira over 2 years to stop the kidnapping in the country. The federal government, led by the Minister of Interior Abdulrahman Dambazo, met with the Miyeti Allah Cattle Breeders Association of Nigeria in Kebbi State, offering them the sum of 100 billion naira over 2 years to stop the kidnapping in the country. The meeting lasted over 4 hours on Friday as negotiations dragged on, with the association initially asking for 160 billion naira. The minister said that the strategy was part of the steps needed to tackle insecurity in the country as prescribed by the Economic Community of West African States, ECOWAS. The Herdsmen crisis has risen since 2015 after Muhammadu Buhari became president. Their rampage has spread not only in the north but also throughout the southern zones of the country. The killings by the Herdsmen has led them to be tagged the fourth most dangerous and deadly terrorist group in the world by the World Terror Index. The Acting Inspector General of Police, Muhammad Adamu, who was also at the meeting in Kebbi State, added that over 1,000 people have been killed and many more kidnapped in Kaduna. However, he said that this intervention was necessary to bring the criminals to book. The Kebbi State Governor Atiku Bagudu said hosting the meeting in his state shows the seriousness of President Muhammadu Buhari's administration in tackling the security challenges in the country. Responding, the president of the association, Alhaji Muhammad Kirua, said the meeting would serve as a foundation for peace between the Fulani headsmen and farmers and among Fulanis themselves. níbi ká ṣètò òwe ìrìnnà láìsí kọ́nu ńkọ́. ọ̀gá ni Fox Excellence Able Travels and Tour Limited. ṣé wọ́n ní ẹṣin tó ṣíwájú ni ló gba fe. ká ṣètò òwe ìrìnnà lọ sílùú Mecca òun Jerusalem. ṣètò iléègbé lókè òkun. iṣẹ́ kíkẹ́kọ̀ọ́ lókè òkun. pàápàá ètò fún wíwọlé sílé ẹ̀kọ́ American University Mauritius. fún diploma 2 to 4 years degree program àtàwọn ẹ̀kọ́ míì. tó o sì lè lò láti parí ẹ̀kọ́ rẹ ní USA, UK, Malta, Philippines, Italy. níbi táwọn ọgbà ilé ẹ̀kọ́ wọ̀nyí wà. Fox Excellence Able Travels and Tour Limited ló ń bá ní ṣe é nírọ̀rùn. wọ́n gba òǹtẹ̀ lọ́wọ́ ìjọba pẹ̀lú àwọn àjọ tó ń rí sí ìrìn àjò ojú òfurufú. wọ́n ti ṣe é fọkàn tán. ìgbésẹ̀ wọn yára kọ́kọ́. kàn sí wọn lónìí lólú iléeṣẹ́ wọn tó wà ní nọ́mbà 23B Shokeni Road, Òkè Ìjẹun, Abẹ́òkúta, Ògùn State. ẹ tún lè kàn sí wọn ní www.excellencetravels.com.pa tàbí kẹ́ ẹ pè wọ́n lórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn. Philippines +639 693 550 167. Mauritius +230 584 620 96. ẹ sì lè kàn sí wọn lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ti Nàìjíríà +234 905 505 2472. Fox Excellence Able Travels and Tours. Àràbà ní bàbá, ẹni abálábà ní bàbá. ṣe dúró gbèsè ayé tí Buhari bá wọn gbé ó fún wọn ní 100 billion naira ló kó fún Miyeti Allah pé ẹ bá wa fi bẹ àwọn èèyàn yín kán yé jiyàn gbé. So government of that day was convinced that Buhari was going to be able to stop the kidnapping. They were not going to allow the Fulani to continue to kill their people. They were not going to allow the Fulani to continue to kill their people. So government of that day was convinced that Buhari was going to be able to stop the kidnapping in the country. The Fulani headsmen
wípé àwọn Miyeti Allah ni wọ́n wà nídìí máa jíyàn gbé, to the extent that he had to call their leaders and bribe them, because it is a bribe them with the sum of 100 billion naira over 2 years. But in the next 2 years, ẹja àríjọba wa ṣe ká lè wọlé second term. Ayé Buhari ni clip ta play tẹ̀rí yẹn. Wọ́n ṣe deny video yẹn pé rọ́ ni. At least video yẹn ti tó 2 to 3 years now. Kí ló dé tí wọ́n deny yẹn wípé rọ́ ni? Tó bá jẹ́ pé rọ́ ni wọ́n fún wọn lówó. Ìyẹn ló fà á tó fi jẹ́ pé nígbà tí Tinubu wọlé wọ́n tún demand another 470 billion naira. Ògbówó àwọn èèyàn àwọn tán pa. Àwọn táwọn tí wọ́n pa ta ló dá sí? They now have the guts láti máa fún government of the day ní 72 hours. Kó gbé lórí àwọn tó gbé sílẹ̀. Then they made 2 statements tí mo fẹ́ káwa Yorùbá ronú sí. They were telling us that any attempt fún any government láti treat àwọn bí second citizen in this country is going to cause war. Any attempt fún any government láti treat àwọn bí second citizen. Secondly ni pé any attempt for any government láti arrest any Fulani at all will never be acceptable. So gbogbo tó bá ṣe àṣegbé ni ògo kọ́ làwọn Northerners wá parapọ̀ nọ́bẹ̀ sí ní fohùn lẹ̀ pé Tinubu ò ní padà débẹ̀ o pẹ̀lú tó ń ṣe. Ló fi jẹ́ pé àwọn tí wọ́n pa níkọ̀ọ̀kan tá à ń rí, these people they are deliberately doing it torí pé wọ́n ti wò pé àwọn ni leader wa Nàìjíríà. Wọ́n ti wò pé they are always at the ends of affairs. They have seen it as if Nigeria belongs to them, that àwa tó kù àwa yá Nàìjíríà gbé ni. Tó bá wá rí bẹ́ẹ̀, the best thing ni pé a fẹ́ fi Nàìjíríà yín tá a yá gbé, a fẹ́ fi ilẹ̀ fún yín. Ẹ máa mú Nàìjíríà yín lọ. Ẹ jẹ́ ká náà fọwọ́ mú Yorùbá country tiwa. If Nigeria belongs to the Northerners, so be it, let them take Nigeria. A fún wọn, a gbé afílẹ̀ fún wọn. Let us have our own Yoruba country. Because as a Yoruba man, a ti qualify láti ní, as a Yoruba race rather, a qualify láti dá ní country tiwa. And I am too sure having our country will bring very good to Yorubas. It will stop all this nonsense tá à fojú rí ní Nigeria. The amalgamation of Yoruba with others is no more working, and we saw it ourselves. Even restructuring ò lè ràn. Restructuring kò ràn mọ́, because there's nothing you want to restructure. In the situation whereby you see the Northerners dishing out instructions to we the Southerners and the government on the seat, all in the name of kó jẹ́ Yorùbá. So wọ́n ti ríra wọn bí ọ̀gá, bí CEO of Nigeria Limited. Nigeria is now a limited liability company, limited by shares. Only Nigeria Jensen, and they hold the larger share. They own 90% of the share, so they are the CEO. Àti Igbo àti Yorùbá àti South wọ́n fún wa ní the remaining 10%. Àwa la wà ní 10% shares. So that is why they own the business. That is why they own the country. That is why they can dish out instruction to us, even to the government papa, because he's a Yoruba man. It doesn't belong to them. Kò sígbà tí Yorùbá máa jọ tó máa joyè torí wọn ò ní máa dàrú. Ẹ̀ẹ̀kan ṣo náà tí Yorùbá tó jẹ́ ọ̀rọ̀ ṣe sọ fìtílà fìtíná bá kú. Mo pera mi padà. Ó ti yẹ́yìn èèyàn tẹ́ ń gbọ́ mi ní tí mo fẹ́ sọ síta. Àkọ́kọ́ gbàrí. Inú mi dẹ̀ dùn pé ó fi rẹ̀ hàn pọ́mọ ọkọ lòun. Gbogbo ìdúnkokò mọ́ ni tí àwọn Fúlàní ìdúnkokò mọ́ kò ríro. Kò gbọ́.
àwa bẹ̀ yín ní President Tinubu, see yourself as a Yoruba man before you see yourself as president of the Northerners. Don't dance to their tune. Don't dance to their tune. Gbogbo ariwo wèrè tó ń pa yẹn onípadà ṣe second term kèyẹn kan second term àwọn kọ́ lọ lọ́hùn àwọn kọ́ náà fi yín síbí at the first instance. Ó ti wà ní àkọọ́lẹ̀ yín ìjọ àti bí yín sáyé kódà ń gbẹ ti wà lógójì ọjọ́ nínú ìyá yín tẹ́ ti wà lọ́mọ oṣù mẹ́rin lọ́lọ́run ti ní kọ́kọ́ kádàrá ẹ̀ mọ̀ pé ìlú tó bá dé sí ó máa rúùlù wọn bẹ̀. Against all odds, look at where you are today. So gbariwo táwọn Miyeti alampa is just a mere threat lásán ni. Ẹ̀yin àgbààgbà Yorùbá ẹ la ojú yín o. Orí bọ́ọ̀bù ni wọ́n ti fi bẹ̀rẹ̀ yìí o. Ẹ̀yin àgbààgbà gan ni wọ́n kọ́ fẹ́ wipe out kó tó di pé wọ́n fàbà wọ́n wá fi àbọ̀ fún àwa tẹ́ jágbà lé lórí. You people have to be very careful and you have to look inwardly. Mo ní very powerful audio kan bí báyìí tí mo fẹ́ gbogbo wa gbọ́. Mo fi àsìkò yìí congratulate bàbá Bánjí Akíntóyè. Àwọn Afẹ́nifẹ́re wọ́n wo iṣẹ́ bàbá yẹn wọ́n incorporate wọn padà sí inú ẹgbẹ́ Afẹ́nifẹ́re. Ẹni tó dẹ̀ jọ̀dálẹ̀ nú wọn tó takọ ọmọ Yorùbá tó ta ọmọ Yorùbá dànù fún Yíbò ẹsẹ̀kẹsẹ̀ ni wọ́n ti lu àmàlé lórí ni wọ́n ti fún ní ìdájọ́ ẹ gbọ́ nínú ọdíò yìí. Ìyẹn nìkan kan o wọ́n jẹ́ kí bàbá Tinubu mọ̀ pé ẹ̀yin kọ́ lẹ dépò yìí o ẹ lọ máa dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọlẹ́yìn Sunday Igboho àwọn tó ń pariwo Yorùbá nation àwọn gangan ni wọ́n jẹ́ káwọn Fúlàní bẹ̀rù kí wọ́n gbéjọba fún yín tó rántí mọ̀ pé Yorùbá lọ wọ́n dẹ̀ fẹ́ kí Yorùbá lọ tán bá lọ wá jìyà wàhálà bí Yorùbá bá lọ Fúlàní ajẹbó tó yà Northerners ajẹṣẹ́gẹ́ yà àṣẹ nìkan ní wọ́n jẹ sọ́nà bámbíìsì yà ẹ gbọ́ wọ́n jẹ mo yóò yà pátá wọ́n dẹ̀ ti rí nǹkan tí Yorùbá gbé ṣe rí nígbà yí Awólọ́wọ̀ torí ẹ̀ ni wọ́n ti tún fẹ́ ká lọ mọ́ torí ẹ̀ ni wọ́n ṣe mú gbogbo nǹkan tí wọ́n ṣe ni wọ́n ṣe mójú lọ́pọ̀ papọ̀ ẹ jẹ́ sáré gbọ́ ọdíò yìí ní pápápá gbogbo àwọn àṣírí nǹkan tá a mọ̀ ò ní wọ́n tú síbí ẹ jẹ́ àjọ lọ gbọ́. Ábẹ̀ tó ní lọ́dọ̀ níbẹ̀ yẹn ní inú àwọn ọmọ bọ̀ ni arìnrìnàjò làwa the worst airport ní Africa ní the whole world in short Nigeria airport ní Ìkẹjà náà pé South Africa lámọ̀kọ́ dájú second airport tó dájú ní Ethiopia ní Africa àmọ́ lẹ́ni tí wọ́n sọ fún ẹ nísìnyí airport Ìkẹjà best ní Africa lẹ́ni àti ìgbà glory wa bọ̀ bí bàbá Awólọ́wọ̀ ṣe kọ́ mo ti fa ní oríire náà glory wa àti ìgbà bọ̀ mo ti ń ṣàdúrà fẹ́ nìkan tó gbé ọ̀rọ̀ àsìkò jáde nù bíi lánàá orúkọ ọmọ mọ̀tàn yóò dà fún bàbá náà ìwé kọ wọn bàbá náà sọ bá àsìkò ṣe takọ Awólọ́wọ̀ látòrí pé kí Ìgbò lè bá gba Èkó lọ́wọ́ wa àmọ́ Ọlọ́run ò fún ṣe lóòótọ́ olóòjàwó lóò jẹ president o àmọ́ Ọlọ́run ò fún ṣe Ọlọ́run dójútó náà káyìn ni tó pé Yorùbá inú kan làwọn bàbá wa máa lò àìlónú méjì. Ẹlẹ́ẹ̀kẹta mo bá bàbá wa Bánjí Akíntóyè mo bá ń dúpẹ́ torí pé wọ́n dá padà sípò wọ́n fẹ́ sínú ipò ọlá nílẹ̀ Yorùbá lẹ́nìí ẹ̀bá ń bá wọ́n náà wọn aláṣẹ ilẹ̀ Yorùbá èyí tá à ń pè ní Afẹ́nifẹ́re tó bá àwọn ọmọ wa bínú títí sí èmi pè wọ́n láfẹ́nifẹ́ bí lẹ́nìí bàbá Akíntóyè kí náà fi ń bàbá Akíntóyè wọ́n ní bàbá Akíntóyè wọ́n ní wọ́n wà tó dáa pé wọ́n dúró ti ilẹ̀ Yorùbá wọ́n sì dòkó Yorùbá lọ lọ́tọ̀ pé ìgbésí Akíntán gbé gbogbo àwọn lórí bó tẹ ìbáwọ̀ la mọ̀ dí ọ̀rọ̀ àmọ́ bàbá sálàbíso lórí ó ṣàjú gbogbo àbí ń sẹgbẹ́ mi so bàbá gbà pọ́ wọn padà inú mi dùn ẹnìkan tó dùn mí dùn òun ni bàbá Ajá Adébánjọ tó in tí wọ́n sọ ni pé ẹ̀sùn náà fi kàn wọ́n ọmọ ní èsì ìdìbẹ́ bẹ̀rẹ̀ káṣílẹ̀ káfílẹ̀ kẹsí ọmọ ìlú mi ìgbà tẹ́ ń sọ̀rọ̀ Tinubu àwọn kan náà bú Tinubu ẹ gbọ́dọ̀ bú tó kọ́ ìrẹ́ ránṣẹ́ òjíṣẹ́ wa ni àmbásádọ̀ wa ni kọ́ńtà tẹ́ bá rí tẹ́ bá lè gba létí àbí ọba àlù kan tí ìlú bá ń bàjẹ́ sàlámù abú sọ́ba àdúrà kan náà bú àwọn bá yàtọ̀ Yorùbá tó burú àsìkò ọba yóò dá o àsìkò ọba yóò dá àmọ́ pariwo nísìnyí kọ̀ lẹ́tọ̀ fún bàbá Adébánjọ kó gbé lẹ́yìn ẹ̀yà míì lẹ́yìn àwa ọmọ òtù òjire ìjìyà bàbá Adébánjọ nìyẹn bàbá Wọlé Ṣóyínká nìkan ló sì mú ọ̀rọ̀ náà jáde kò sẹ́ńtọ́ láyà tó lè sọ fún
wọn ló Ṣóyínká lọ sọ pé ṣe tí ò dáa ó kù díẹ̀ káàtó ọwọ́ ń gbèjà ẹlòmíì ó sì jẹ́ olórí Yorùbá olórí gbogbo Yorùbá tí ń pàṣẹ fún ọmọ Yorùbá ọwọ́ kò lè yín ẹ̀jẹ̀ ṣé ń dìgbò lè wá sẹ́yìn Yorùbá kó gbèjà Yorùbá àbáwọn ààrẹ wa ní Haúsá Fúlàní wọ́n wà sẹ́yìn Yorùbá wọ́n gbèjà Yorùbá ẹ̀rọ o kò lè ṣeé ṣe o it can never possible wọ́n dá lẹ́bi òun náà sì mọ̀ kó ń jẹ̀bi ní ìjẹrin kó tó di kó wá sí mítìn yẹn ní àná wọ́n dá lẹ́bi níjẹrin wọ́n sòtọ́ ọ̀rọ̀ fún mítìn náà ṣe lẹ́kọ̀ọ́ kó tó wá sí ibi so general Lani Akínyẹlé sọ pé gbogbo tó ń sọ ń kìlọ̀ fún àmọ́kọ̀ gbọ́ ó gbé ẹ̀yà míì sórí ju ẹ̀yẹ wọn lọ ó sì wà ní accusation 1963 tí wọ́n ní pé mítìn tẹ́ ṣe èyí lè lọ sọ fún ìjọba Tafawa Balewa wípé Awólọ́wọ̀ fẹ́ gbàjọba kí wọ́n fi ti Awólọ́wọ̀ mẹ́wọ̀n ìyẹn nísìnyí wọ́n mójú fò pé irọ́ ni òótọ́ ni àmẹ́lẹ̀ nísìnyí ó wá fojú wọn mú wọ́ta ìyẹn ọ̀rọ̀ bàbá Ṣóyínká àkọ́kọ́ nìyẹn ìyẹn tí bàbá Ṣóyínká wá sọ tó rájà lẹ́nu pé ó ní kí Tinubu ọmọ rò pé òun ló ń dórí oyè o ó ní gbogbo Yorùbá ló gbé dórí oyè o ó láàmú tí ń ṣe Yorùbá nation kódà ọmọ ìṣẹ̀yàn Sunday Igboho fáwọn ọmọ yẹn ni kó máa dúpẹ́ lọ gbogbo ọmọ Yorùbá tí ń ṣe Yorùbá nation àwọn ni wọ́n rí pé Yorùbá fẹ́ lọ wọ́n fi di gẹrẹwu àwọn gbà tí Tinubu náà kì í ṣe sọ́jà àmọ́ kì í gbàgbé rẹ̀ ọmọ akínní ẹni wọ́n fẹ́ fi di gẹrẹwu kò sí di gẹrẹwu òun náà ó sán lórí mọ́ ọ lọ́wọ́ nísìnyí wọ́n ní lẹ́ẹ̀kejì kó máa dúpẹ́ lọ gbogbo àwọn fọ́fadà wa èmi látàrí àwọn Awólọ́wọ̀ ni Akíntọ́lá fẹ́ padà nítorí ọ̀rọ̀ yìí wọ́n pa Akíntọ́lá láyà wọ́n pa gbogbo dànù tóbi torí MK Abiola gbogbo orí wọn ló gbé débẹ̀ o torí náà owó kí wọ́n mọ́ nísìn bọ́ọ̀ ni ọmọ Yorùbá òsì nígbàgbé ẹ̀ ní kò ṣe kọ́míníkù nìyẹn. ọ̀rọ̀ karùn-ún gómìnà Ṣèyí Mákindé àbúrò mi ní àlébù onílù òǹfẹ́ kó tú ọpẹ́ ọ̀rọ̀ sọ ni pé nǹkan báyìí ló fa nǹkan náà àmọ́ òun ọmọ Tinubu pé Tinubu èso sọ́jà àmúburú ju sọ́jà lọ Tinubu ṣe sọ pé a ní wọn ọgbà ń tọ́sọ yẹn wọ́n wá bọ́ọ̀mù Ìbàdàn ni òun gbọ́dọ̀ rí díẹ̀ ṣé mo sọ àbí mi sọ pé kó wá bọ́ọ̀mù ṣé mi sọ pé tó bá jẹ́ pé kíní èyí tí wọ́n sọ tán fi ń ṣe máìnì ni pé ilẹ̀ ni ó wọ̀ lọ kò ní wá sókè láíláí gbogbo wá sókè yẹn gbogbo àwọn ilé àtòkè ní ti wọ inú àwọn ilé pé kì í rọ́ pé kì í ṣe yẹn ìgbà tí wọ́n bá fà ó lọ sí Àbújá Tinubu bá jà lórí ẹ̀ ọmọ tí ó ṣe kò sí mọ́bí ìsọ̀rọ̀ wọn ò fẹ́ kó gbọ́n ṣẹlẹ̀ kọ́mọ́dé kó àwọn ọmọ Yorùbá lọ́mọ pa àwọn Haúsá ní Sábó ní Ọ̀jọ́ ní ló fi ń ṣe tiẹ̀ nígbà tí ó yá Tinubu gbé Aláké wá ẹ lọ wo pépà náà gbé Tinubu gbé Aláké wá nígbà tó gbé Aláké wá ìyẹn Minister of Mining Aláké lọmọ bàbá náà jẹ́ nígbà tó gbé dé òun sì wo gbogbo ẹ̀ lọ ní kò sí tọ́jọ́ ó láwọn ò tí ì lè tẹ́ decision nígbà bẹ́ẹ̀ àtẹ̀fẹ́ lọ bọ́ọ̀mù pé iṣẹ́ tó ń bọ̀ pé nǹkan kan ló ṣẹlẹ̀ Ìbàdàn àti mọ̀ gbọ́dọ̀ tún fún un tó ṣẹlẹ̀ Ìbàdàn délẹ̀ ó sì lọ́wọ́ Olúbàdàn sọ́n sójú Olúbàdàn náà ẹ̀rú bà Mákindé wàhálà fẹ́ ṣẹlẹ̀ ntí Aláké sọ yẹn Minister of Mine ọmọ Yorùbá ni nígbà tí èso máa lè ebi Ìbàdàn lórí ìrùn gbogbo Yorùbá kò sẹ́nìkan tó lè pẹ̀lẹ́ kọ́ ọmọ Ìbàdàn ni mí gbogbo ntọ́ àti ọmọ ó tún òjì ọmọ Ìbàdàn gbogbo ntọ́ àti pẹ̀lẹ́ lọ́mọ ó tún òjì lọ́ láṣẹ láti jọba nílùú Ìbàdàn ìlú gbogbo wa ní Ìbàdàn ibẹ̀ ni ìgbà tó sọ bẹ́ẹ̀ tán ẹ̀rù bà Ṣèyí Mákindé Aláké bàbá náà Ṣèyí Mákindé sáré lọ sí Àbújá lọ bá Tinubu ká má fọ̀rọ̀ gùn ká má tẹ̀ra wa jẹ́ Aláké sọ pépà náà ó ní wọ́n threaten life ló fọ́ọ̀rọ̀ tó ń sọ ó ní wọ́n pọ̀ wáyé pa òun ó lámọ̀ òun olórí ìlú òun ló ń jà fún òótọ́ ló ń jà lé lórí kí ilẹ̀ Yorùbá lè dá pé nítorí bá ṣe ni Yorùbá mo fi rántí òun lọ́láì aláwọn ọkọ̀ gbogbo náà kọ́ ni wèrè ọ̀pọ̀lọpọ̀ orí wọn pè wọ́n mọ̀ bí wèrè pọ̀ jà torí wá pé lọ wèrè. mo mọ̀ mi sì dé kẹ́ ẹ lè mọ ibi táwọn Haúsá Fúlàní láyàdé kì í ṣe pa Yorùbá àìkórìíra èèyàn àmọ́ jà fún ẹ̀tọ́ wa ni ẹ bá lọ wọnú ìròyìn ní ọ̀sẹ̀ tó lọ tá a parí wà lọ yìí Gúnmi tí wọ́n ṣe negotiation fún ìjọba láyé Buhari tá lọ mọ́ bá àwọn kílókè àwọn Boko Haram àwọn bandit ó sì gbé lọ sílé ìjọba tó gbé lọ síjọba ó sì ń sọ fún Tinubu nǹkan tí wọ́n fẹ́ kó ṣe ni wípé kí wọ́n ṣe gbogbo ọ̀nà kí wọ́n mọ̀ ra amúlùsàn kan ogun mọ́ kí wọ́n bá àwọn bandit àtàwọn Boko Haram lọ sí meeting ni pé àwọn negotiate nǹkan wọ́n fẹ́ gbà Tinubu lòun lè máa ṣe meeting tó pọ̀ tí wọ́n ń fún ọ láti jọ yìí láyé Buhari gbogbo tán fún ọ àárí ìpàṣẹ tó kó láyé Jonathan fún ọ lówó ẹ̀yin náà lẹ́wà mẹ́sà nísìnyí owó tá à ń fún ọ ní wọ́n fi ń ra nǹkan ogun náà fi ń lágbára tá a bá fún ọ lówó mọ́ tí wọ́n ò rò ra nǹkan ogun mọ́ agbára wọn ò dínkù
so kẹ́lẹ́ mọ̀ pé gbogbo tí ń ṣẹlẹ̀ mọ́ ṣe ń pààyàn yẹn wọ́n mọ̀ ń pẹ̀ orí ọ̀rọ̀ tó ṣe láàrin ìjẹta ẹ wo èèyàn tó fẹ́ mi ti èèyàn bí 30 inú padà ní plateau sí lánàá so ọ̀run yábọ̀ kì í sọ̀rọ̀ ẹnìkan kì í ṣe báwa Yorùbá inú òdùn sí ti ń ṣẹlẹ̀ ọmọ Yorùbá ìṣẹ̀yàn burúkú bẹ́ẹ̀ ẹ̀yà gidi ni wá tá a sì fẹ́ràn ọmọ nìkejì wa àmọ́ inú ipò bí táwa nísìn oko amúnisìn láwà oko ẹrú láwà kọ́lọ́nkọ́jọ wá ẹni táwọn òmùgẹ́ bí mẹ̀sáyà wa kọ́lọ́n jẹ́jẹ́ mẹ̀sáyà wa mi ò lè wá kú kì í ju ilé bàbẹ́ o mi ò lè wá kú ìdí ilé bàbẹ́ o à ń sọ̀rọ̀ lórí pa àrò náà àárín kan ṣe èbí gbogbo yín ti bọ́ nítorí pàtàkì rówó náà $4 billion t'Amẹ́ríkà wọn l'Amẹ́ríkà papọ̀ tó bẹ́ẹ̀ ní transfer ẹlẹ́ẹ̀kan ṣoṣo tí èmi fi lè tó fún ó fún Dangote lẹ́ẹ̀kan náà báyìí owó wa bàjẹ́ ni. ẹ bá mi ṣe àkíní tó. kí ẹ ti pé òun lè mú Dangote mú èmi fi lè. àwọn alágbára Nàìjíríà ti pọ̀jù àwọn náà sọ pé rọ o ẹ gbọ́dọ̀ sí báyìí o á da Nàìjíríà rú o tí mo sì mọ̀ pé asunkun símú òun fi kún pamọ́ á padà dàrú kẹ́yìn náà ni. wọ́n ní wọ́n wù àtọ́ dáa pé wọ́n dúró ti ilẹ̀ Yorùbá wọ́n sì dòkó Yorùbá lọ lọ́tọ̀ pé ìgbésí akíntán gbé gbogbo àwọn lórí bó tẹ ìbáwá la mọ̀ dí ọ̀rọ̀ àmọ́ bàbá sálàbí so lórí ó ṣàjú gbogbo àbí ń sẹgbẹ́ mi so bàbá gbà pé wọ́n padà inú mi dùn ẹnìkan tó dùn mí fún jù ó ní bàbá Ajá Adébánjọ tó n tí wọ́n sọ ní pé ẹ̀sùn fẹ́ fi kọ́ ọmọ ní èsì ìjọ bẹ̀rẹ̀ káṣẹlẹ̀ káfílẹ̀ kẹsí ọmọ ẹ̀dùn mi ìgbà tẹ́ sọ̀rọ̀ Tinubu àwọn kan náà bú Tinubu ẹ gbọ́dọ̀ bú tó báyìí rẹ ránṣẹ́ òjíṣẹ́ wa ni ambassador wa ni kọ́kàtà bá rí tẹ́wálé gba létí àbí ọba àlù kan tí ìlú bá ń bàjẹ́ sàlámù abúsọ̀bà àdúrà kan náà bú àwọn bá yàtọ̀ Yorùbá tó burú àsìkò ọba yóò dá o àsìkò ọba yóò dá àmọ́ pariwo nísìnyí kò lẹ́tọ̀ fún bàbá Adébánjọ kó gbé lẹ́yìn ẹ̀yà míì lẹ́yìn àwa ọmọ òtù òjire jẹ́ òtù òjire nítorí ìjìyà bàbá Adébánjọ nìyẹn bàbá Wọlé Ṣóyínká nìkan ló sì mú ọ̀rọ̀ náà jáde kò sẹ́ńtọ́ láyà tó lè sọ fún Wọlé Ṣóyínká lọ sọ pé ṣèǹtì ọ̀dà ó kù díẹ̀ káàtó ọwọ́ ń gbèjà ẹlòmíì ó sì jẹ́ olórí Yorùbá olórí gbogbo Yorùbá tí ń pàṣẹ fún ọmọ Yorùbá ọwọ́ kò lè yẹn ẹ̀jẹ̀ ṣé ń dìgbò lè wá sẹ́yìn Yorùbá kó gbèjà Yorùbá àwọn Arẹwà ní Haúsá Fúlàní wọ́n wá sẹ́yìn Yorùbá wọ́n gbèjà ẹ̀rọ o kò lè ṣeé ṣe o it can never possible wọ́n dá lẹ́bi òun náà sì mọ̀ kó ń jẹ̀bi ní ìjẹrin kó tó di kó wá ṣe mítìn yẹn ní àná wọ́n dá lẹ́bi ní jẹrin tá sòtọ́ ọ̀rọ̀ fún mítìn náà ṣe lẹ́kọ̀ọ́ kó tó wá sí ibi so jẹ́nà Àlàní Akínyẹ̀lé sọ pé gbogbo tó ṣe ń kìlọ̀ fún àmọ́kọ̀ gbọ́ ó gbé ẹ̀yà míì sórí ju ẹ̀yẹ wọn lọ ó sì wà ní accusation 1963 tí wọ́n ní pé meeting tẹ́ ẹ ṣe ẹ̀yin lè lọ sọ fún ìjọba Tafawa Balewa yípa Awólọ́wọ̀ fẹ́ gbàjọba tí wọ́n fi ti Awólọ́wọ̀ mẹ́wọ̀n ìyẹn nísìn wọ́n mójú fò pé irọ́ ni òótọ́ ni àmọ́ ilé nísìn ó wá fojú wọn mú wọ́ta ìyẹn ọ̀rọ̀ bàbá Ṣóyínká àkọ́kọ́ nìyẹn èyí tí bàbá Ṣóyínká wá sọ tó wájà lẹ́nu pé ó ní kí Tinubu ọmọ rò pé òun ló ń dórí oyè o ó ní gbogbo Yorùbá ló gbé dórí oyè o ẹ máa gbọ́ o ó láàmú tí ń ṣe Yorùbá nation ó dá ọmọ ìṣẹ̀lẹ̀ Sunday Igboho báwọn ọmọ yẹn ni kò mọ dúpẹ́ lọ gbogbo wọn pé gbogbo ọmọ Yorùbá tí ń ṣe Yorùbá nation àwọn ni wọ́n rí pé Yorùbá fẹ́ lọ wọ́n fi di gẹrẹwu àwọn gbà tí Tinubu náà kì í ṣe sọ́jà àmọ́ kì í gbàgbẹ̀rẹ́ ọmọ akínní ẹni wọ́n fẹ́ fi di gẹrẹwu kò sí di gẹrẹwu òun náà ó sán lórí mọ́ ọ lọ́wọ́ nísìnyí wọ́n ní lẹ́ẹ̀kejì kọ́ mọ dúpẹ́ lọ gbogbo àwọn fọ́fadà wa èmi látàrí àwọn Awólọ́wọ̀ ni Akíntọ́lá tẹ́ padà nítorí ọ̀rọ̀ yìí wọ́n pa Akíntọ́lá láyà wọ́n pa gbogbo dànù tóbi torí MK Abíọ́lá gbogbo oníwọlé gbẹdẹ́bẹ̀ wọn torí náà owó kí wọ́n bá nísìnyí bọ́ọ̀ ni ọmọ Yorùbá ò sí nígbàgbé ẹ̀ ní kò ṣe kọ́míníkù nìyẹn. ọ̀rọ̀ karùn-ún gómìnà Ṣèyí Mákindé àbúrò mi ní àlébù oníbò ìfẹ́ kó tú ọpẹ́ ọ̀rọ̀ sọ ni pé nǹkan báyìí ló fa nǹkan náà àmọ́ òun ọmọ Tinubu pé Tinubu èso sọ́jà àmúburú ju sọ́jà lọ Tinubu ti sọ pé a ní wọn ọgbà ń tọ́sọ yẹn wọ́n wá bọ́ọ̀mù Ìbàdàn ni òun gbọ́dọ̀ rí díẹ̀ ẹ̀kan náà gbọ́ àwọn ẹ́sípàsì jáde pé kí wọ́n bọ́ọ̀mù wa pé tó bá jẹ́ pé kíní tí wọ́n sọ tán fi ń ṣe máìnì ni pé ilẹ̀ ni ó wọ̀ lọ kò ní wá sókè láíláí gbogbo wá sókè yẹn gbogbo àwọn ilé àtòkè ní ti ń wọ inú àwọn ilé pé pé ó lọ sí Àbújá Tinubu bá jà lórí ẹ̀ ọmọ tí ó ṣe kò sí mọ́ bí èyí sọ̀rọ̀ wọn ò fẹ́ kó gbọ́ ṣẹlẹ̀ kọ́ mọ́ nípa àwọn ọmọ Yorùbá lọ́mọ pa àwọn Haúsá ní Sábó ní Ọ̀jọ́ ní ló fi ń ṣe tiẹ̀ nígbà tí yóò yá Tinubu gbé Aláké wá ẹ lọ wo pépà náà gbé àwọn tó ń la ilẹ̀ náà Tinubu gbé Aláké wá gbàtọ̀ gbé Aláké wá ìyẹn Minister of Mining
aláké lọmọkùnrin bàbá náà jẹ́ nígbà tó gbédé òun sì wo gbogbo ẹ̀ lọ ní kò sí tọ́jọ́ ó láwọn ò tí ì lè take decision wípé bóyá nǹkan kan ló dọ̀mù pé iṣẹ́ tó mọ̀ nípa ẹ̀ ni pé kò rí báyìí pé nǹkan kan ló ṣẹlẹ̀ Ìbàdàn àwọn sì mọ̀ gbọ́dọ̀ tún fún un tó ṣẹlẹ̀ Ìbàdàn délẹ̀ ó sì lọ́wọ́ Olúbàdàn sọ́n sójú Olúbàdàn náà ẹ̀rú bà Mákindé wàhálà fẹ́ ṣẹlẹ̀ ntí alákẹ́sọ yẹ minister of mine ọmọ Yorùbá ni nígbà tí èso máa lè ebi Ìbàdàn lórí ìrùn gbogbo Yorùbá kò sẹ́nìkan tó lè pẹ̀lẹ́ fún ọmọ Ìbàdàn ni mí gbogbo ń tó àti jọmọ ó tù òdì ọmọ Ìbàdàn gbogbo ń tó àti pẹ̀lẹ́ lọ́mọ ó tù òdì ló láṣẹ láti jọba nílùú Ìbàdàn. ó rò pé gbogbo wa ti gbọ́ ẹ̀gbọ́ voice note yẹn nǹkan mẹ́ta ni voice note yẹn kó sínú. Àkọ́kọ́ ẹgbẹ́ àṣírí bọ́ǹbù yẹn àṣé wọ́n sọ́mọ̀ gọ́fìnà Ṣèyí Mákindé nígbà tí wọ́n sọ pé àbí ẹni ẹlẹ́ni òun ṣàní gọ́fìnà ó dẹ̀ ti rí pé tó ṣẹlẹ̀ yìí tí lálà bá lu mọ́hun lọ́wọ́ táwọn ọmọ Yorùbá bá dìde ó lè cause tribal war. Immediately gọ́fìnà wa ní àwọn tó mine ni òun náà sọ tiẹ̀ they summoned him to Abuja wọ́n rán Délé Aláké wá Minister for Mines and Steel máa yẹn rí i pé kò jọ irọ́ tó tóbi ni wọ́n sọmọ Ṣèyí president jẹ́ kó yẹ pé come ó dá mi lójú gbangba pé bọ́ǹbù ni mo fẹ́ mọ̀ I want to get to the root àmì stop kí ni mo fẹ́ lọ toilet. Ẹ káàbọ̀ padà ṣe é gbọ́ àwọn voice note yẹn tú àwọn àṣírí kan tí kò yé ọ̀pọ̀lọpọ̀ wa ń bẹ̀ àwọn àṣírí tó pamọ́ fún wa pàápàá jùlọ àkọ́kọ́ lórí bọ́ǹbù yẹn ẹlẹ́ẹ̀kejì ẹ wo nǹkan táwọn Miyeti alàyẹ sọ wípé àwọn fún gọ́fìmẹ̀ntì ní gbèdéke ìjọba ìkófẹ́ àwọn èèyàn àwọn lẹ̀ pàápàá jùlọ ibi tí wọ́n ti sọ pé wọ́n promise àwọn wípé káwọn má wọ́rì káwọn má dààmú káwọn má jiyàn gbé káwọn má jà títí tẹ́lẹ̀ṣọ́ máa fi tán torí pé àwọn máa hand over fún ìjọba tó máa protect integrity àwọn ìjọba tó bá máa support àwọn nípa jíjìyàn gbé bíi ti Buhari ìjọba tí ò ní nìkan lọ pa wọn ìjọba tó bá máa support àwọn tó máa fowó bí àwọn níjọba táwọn wà ń bẹ̀ wọ́n wá ní pé àwọn olórí àwọn sọ pé àwọn ò ní hand over fún ìjọba míì yàtọ̀ fún ìjọba Fulani pé ṣùgbọ́n wọ́n disappoint àwọn tó bá jàtìkù ló wọlé ni Ọlọ́run ló mọ tún tí ìbá máa pa Nàìjíríà so ló fi jẹ́ pé lọ́wọ́lọ́wọ́ yìí ẹgbẹ́ ṣe lóòótọ́ ni lájọ jẹ́ wọ́n Nàìjíríà kì í ṣe lóòótọ́ o ẹ jẹ́ ká máa fìfí àlẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ ẹjọ́ lórí wa tó bá wùn yín kẹ́ ẹ gbọ́ tó bá wùn yín kẹ́ ẹ má gbọ́ Fúlàní kógun bọ̀ torí wọ́n ti sọ pé gbèdéke láfta 72 hours ti pé báyìí wọ́n ti ní àwọn máa jí àwọn èèyàn gbé ní south east south west àti middle belt àwọn ṣẹ́ bẹ̀rẹ̀ ni wọ́n níjọba gbọ́ ṣégè tó ní pé ìjọba tó wà ń bẹ̀ kò rẹ́dí láti fún wọn lówó bíi ti tẹ́lẹ̀ àní Gumi lọ fi ẹgbọ́nú ọdíò yẹn Gumi lọ fi confidence bá Tinubu wípé má dààmú má wọrí má sọ pé o lọ ń gbé àwọn Fúlàní àwọn apéyìnjọ àwọn abáyín sẹ́tù ẹ̀ níṣe ni kó sá ṣètò owó kan fún wọn àwọn àṣẹ́tù ẹ̀ wọ́n rò pé ayé Buhari ni egbò jẹ́ wọ́n ṣe ẹgbẹ́ ní fídíò taṣó tí wọ́n fi 100 million naira bẹ̀ wọ́n 100 million naira ni wọ́n fi bẹ̀ wọ́n yes now ta ló fẹ́ mú wọn but èyí tí wọ́n ṣe yìí o ni wọ́n ti fi ṣe tẹ́ gọ́fìmẹ̀ntì láwọn fẹ́ gbé àwọn ministries kọ̀ọ̀kan wá sẹ́kọ̀ọ́ àwọn northerners yarí wọ́n ní kò sí tó jọ gọ́fìmẹ̀ntì ò gbọ́dọ̀ dánwò wọ́n gbọ́dọ̀ ṣe kinní kan at the same time Fúlàní náà dúnkokò ṣáyé àwọn northerners la wá ni ṣáyé wọn la wá ní eléyìí fi hàn pé tọ́ bá ń bá wa rẹ́rìn ní náà ti rọ́nà pa o wọn ò nífẹ̀ẹ́ wa rárá ní south and anything wọn Nigeria lọ́dọ̀ tèmi ò is a scam it is only the northerners the Fulanis
àwọn I couldn't imagine that statement pé any attempt láti jẹ́ káwọn jẹ́ second class citizen are they citizen of Nigeria at all kọ́ sọ bí tí ìran bàbá wọn wà kí wọ́n jẹ́ ká gbọ́ Usman Dafodio tó ń pariwo sọ́mọ Nàìjíríà ni tó ń dúnkokò pé any attempt ká fún àwọn láti jẹ́ second citizen ẹ̀yin olórí wa ìmọ̀ àfàsìkò yìí pé yìí ni ẹ̀yin náà fẹ́ tí ara yín gbọ́ ẹ fojú ara yín rí bá a ti ṣe ń kà sí tàtà dẹ̀ torí ẹ̀ ni mo ṣe adopt system kí n máa kà kó má di pé níbo ló ti rí níbo ló ti gbọ́ àwọn newspapers lẹ́rí tí mò ń kà jáde yẹn online newspapers àmúmi inú Vanguard ìmí láti Sahara Reporter ìmí láti Punch káàkiri bẹ́ẹ̀ under Phoenix láti mú wọn. That is Nigeria for you. That is Nigeria for you. Ibi tá a bára wa dé rèé o. The Northerners are now in charge. Àwọn lápàṣẹ wà ẹ jẹ́ gbọ́ káwọn èèyàn wá sọ̀rọ̀ o. Alọ́ba níjòyè o wọn ò ní sọ kó àwọn Fúlàní ẹ̀ bá ṣe tó wọ̀n fún wa àwọn bàbá wa ò ní sọ̀rọ̀ gbogbo ẹ̀ ló bá wa lára mu gbogbo ẹ̀gbin Barrister ti sọ̀rọ̀ ó ní fertilizer ni mí àkìtàn ni mí gbogbo ẹ̀gbin ló bá mi lára mu gbogbo ẹ̀gbin ló bá wa lára mu lẹ̀ Yorùbá gbogbo ìlàwọ̀ lórí wa like abátún máa rí nìsín ìmí lè jí láàárọ̀ ọ̀la ó ní pókè Gúnmi mo fẹ́ fi ẹ́ jẹ bá jíròrò ilẹ̀ Yorùbá kan tiẹ̀ máa fi sí yẹn ló máa ń bí mi nínú ẹ sọ pé bàjíròrò nu yàrá yín tàbí bàjíròrò ìran yín ìlú yín jẹ́jẹ́ ẹ má máa fi ilẹ̀ Yorùbá sí mọ́ ó lè dọ̀lá sí kárẹ̀ ní máa fi Gúnmi joyè yes now tá fẹ́ mú wọn bóyá lọ́la ń sìn tàtúlò lórí wọn míì Bódèjò wọ́n lè nìkan lọ gbé Bódèjò wá kó wá jẹ bọ́bá pẹ̀tàn tóun náà wá gbádá awẹ̀wù ẹ̀tù lámáṣọ̀ṣù ṣọ́ra ẹ̀yìn náà dẹ̀ máa wò ó that is Yorùbá for you Ọlọ́run á yọ́nú sí wa èmi fẹ́ ká rọrùn ó ní o a máa mú wá síta báyìí kí gbogbo wa máa gbọ́ ìdúnkokò mọ́ ni yẹlẹ nígbà táwọn Fúlàní sọ nǹkan sọ yìí fòdìdì president yẹlẹ wá ní káwọn governors wá ṣe meeting kí wọ́n pàṣẹ káṣẹ yẹn múlẹ̀ ń bò. So that is why I'm still saying it that there is nothing like one Nigeria in Nigeria. Nigeria belongs to the Fulanis. Crystally clear and case closed. Gbogbo àwa Yorùbá tó kù kan yàgbẹ́ kan ní a máa kó jẹ ni kan sọ̀rọ̀ kẹ ní yẹsà bàbá Tinubu àdúrà mi sọ́lọ́run oníkọ́ ló ń bá mi fún yín ní okun àtagbára délẹ̀ kẹ́ ẹ ní ẹfọ́ntì yẹn kẹ́ ẹ ní àyà yẹn kó jẹ́ gbogbo àlẹ̀ tán bá hamọ́ yín kẹ́ ẹ má dáhùn ẹ̀yẹn sá máa bá ṣe yín lọ gbogbo ilẹ̀ Yorùbá ń wò yìí Yorùbá wà lẹ́yìn yín ìtẹ́ ẹ̀ ṣe yìí ó dùn máa wọ̀ ọmọ Yorùbá nú láyọ̀. Èmi ni aláìlúwà ọba dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn aróyin kẹ́yè kínní ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun ẹ̀yin yan wa mo rọ̀ yín o ẹ máa bá mi wo BGI TV bàbá gbàgede olólùfẹ́ Yorùbá ni ó fẹ́ òótọ́ sísọ ó máa fẹ́ràn àwọn ènìyàn ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá ẹ máa wo ibi tó yẹ ká máa bò ní gbogbo ìgbà ibi tá a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́ ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni ojú wa ò ní fọ́ o etí wa ò ní di o iléeṣẹ́ náà kò ní dàrú iléeṣẹ́ náà á máa dàgbà sókè ni BGI TV ẹ má fi ṣeré ẹ máa wò lóòrèkóòrè.
TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ ti ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ ti ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àjànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rìnrìn káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.